Okodoro. Mo wáyé ẹ̀rọ má dá mọ́ bà mí. Mo wáyé omijé bọ́ lójú mi. Ìjìgbà ogun nílé ayé k'Ẹlẹ́dùà abánijà alájàyè ni. Mo wọlé ayé ẹ̀rọ má dá mọ́ bà mí. Ọ̀kẹ́rẹ́ tí yóò gungi ọ̀gẹ̀dẹ̀ èékánná rẹ̀ yóò mú ṣáṣá. Ilé ayé ogun la wá jà láyé, ẹni bá rí tiẹ̀ jà lájàyè ṣóun lọ́mọ aráyé ń kí pé ó kú iṣẹ́. Ẹ wò ó, gbogbo ẹni tí ń láǹfààní àti gbọ́ mi lórí ètò Okodoro lákòókò tá a wà yìí, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ẹni tí yóò jẹ́ èèyàn láyé yóò gbìyànjú gidi ni, torí fàmí ń fà ọ́ ṣóun là ń filé ayé ṣe. Ẹni tí yóò jẹ́ èèyàn láyé yóò gbìyànjú gidi, torí fàmí ń fà ọ́ ṣóun là ń falé ayé. Bó o bá lówó láyé, àdánwò; bó o bá ní, ogun; bó bá jọ̀gá ní ọ lẹ́nu iṣẹ́, ọmọlẹ́yìn ń retí kó o ṣubú. Bẹ́ẹ̀ ẹni tí ń bẹ lókè téńté kò fẹ́ kẹ́ni tí ń bẹ nísàlẹ̀ ó gbérì. Ṣé ẹ ti wá rí i pé ojúbọ̀rọ̀ kò gbọmọ lọ́wọ́ èkùrọ́? Ìwọ tó o bá fẹ́ jagun ayé lájàyè, àfi kó o kún fún ìgbìyànjú àti ọ̀pọ̀lọpọ̀ àdúrà, torí ogun láyé. Ó làwọn bàbá wa fi ní ọ̀kẹ́rẹ́ tí yóò gungi ọ̀gẹ̀dẹ̀ èékánná ẹ̀ yóò mú ṣáṣá. Kíjìpá ọ̀rọ̀ ọmọ wọn nídùú Ọ̀ṣun ọmọ àròwẹ́ oníbú ẹja kìkì ọ̀kasà nílẹ̀ ẹ̀bẹ̀. Mo wí tèmi ná, bó bá jẹ́ rere ló mọ̀ ọ́ ṣe, máa ṣe lọ. Bó sì jẹ́ kàníwọ́ mọ̀ ọ́ ṣe, dákun tẹra mọ́. Ẹ ṣáà rántí pé a jọ pàdé lọ́dọ̀ Elédùà. Mo wáyé ẹ̀rọ má dá mọ́ bà mí. Mo wáyé omijé bọ́ lójú mi. Ìjìgbà ogun nílé ayé k'Ẹlẹ́dùà abánijà